èyí tí mo fẹ́ béèrè náà ó ti di pé kò yẹ kí n béèrè mọ́ torí ẹ ti sọ mọ́rọ̀ so nǹkan tí màá kàn béèrè ni pé kí ló mú kẹ́ wá a mọ̀ pé ẹ bá nú ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bàbá yín bẹ́ẹ̀ ṣe sọ but ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí kọrin 1983 yẹn kí ló tì yín lọ sí di orin fújì. Mo lè sọ pé kádàrá ṣùgbọ́n mo tún lè sọ pé necessity ẹ ti understand necessity ló fà á torí pé nígbà yẹn nǹkan dáhùn díẹ̀ fún màmá mi torí pé màmá mi àti bàbá mi wọ́n ti wà separated láti ìgbà tí mo ti wà ní 6 months wọ́n fẹ́ kọlà fún mi màmá mi ò gbà kán kọlà fún mi so màmá mi pinnu wá láti Ìbàdàn wá sí Èkó kan yín pé Ìbàdàn ló ń gbé but ìyá bàbá mi Ìbàdàn ló ń gbé so ìgbà tó wá bí mi so wọ́n láti gbé mi lọ́lé wọ́n ní kí ìyàwó kí wọ́n yá ní àfikún máa gbé mi wá síbẹ̀ kò yẹ pé torí àwọn fẹ́ ṣe nǹkan tó yẹ káwọn ṣe fún mi ní ilé so wọ́n fẹ́ kọlà fún mi bí màmá mi ṣe ní òun gbà kán kọlà fún mi náà so ó ṣàdìjà láàrin wọn tó gbé màmá mi wá sí Èkó tó fi di pé wọ́n yìí wá separated nìyẹn tí wọ́n sì mọ́ tí wọ́n jọ fẹ́ra wọn mọ́ so màmá mi ni mo gbé pẹ̀lú tí mo fi dàgbà so kò sí rẹpẹtẹ wọ́n ṣáà manage àwọn ṣe pé most people tó ń gbé ní Ajégúnlẹ̀ ní ghetto ẹ̀ tí understand nǹkan bẹ́ẹ̀ so àwọn ọmọ wọn ló máa friend fúnra wọn most times ìgbà tó má di pé ìyá yẹn ti try tí nǹkan ò rí bọ́n ṣe fẹ́ àwọn ọmọ friend fúnra wọn ọdún láti gbé ẹlòmíì dánmọ burúkú ẹlòmíì dánmọ gidi ibẹ̀ láti ráwọn àwọn fúbọ́là káàkiri wọn pọ̀ l'Ajégúnlẹ̀ ibẹ̀ láti rí àwọn Daddy Showkey ọ̀rẹ́ mi rége ló ń kọ kọ̀ọ̀kan àwọn Daddy Fresh wọn pọ̀ nbẹ̀ pé music náà ń ṣe nìyẹn so láti bẹ̀ àwọn ọ̀rẹ́ mi kan báyìí ó rí pé mo ní ọpọlọ creativity pé mo wà creative so wá fa mi mọ́ra àwọn ọ̀dà fújì ẹlẹ́gbàá yẹn náà ṣe bí bàtà ṣe bí wéré mọ́ra wọn olùbọ́ yẹn kò kọrin gidi bí mi ṣe fún ọ láì dí àpò yóò ṣe jẹ́ ká gbé báyìí jẹ́ ká ṣe báyìí wọ́n yẹ wí ọ̀bọ̀ ìgbà táwọn bá lọ pé kò serious wọ́n ṣe kí n máa bọ̀ ní wọ́n ti pé mi kọrin yẹn nìyẹn so láti bí ẹ bá ṣe bẹ̀rẹ̀ competition nìyẹn gbogbo wa yẹn náà ṣe náà láàrin bẹ́ẹ̀ tó kí ni o bọ̀ wá ṣáà ń ṣe so àwa wọn pe máa kan ní wọn ga lọ la máa ń pè Alhaji Ramon ti kú sí kó lọ́n fọ̀rọ̀ kẹ́ so máa yẹn ló wá organize competition fún wa tó bá ti organize competition yẹn àwa mú ẹ tó bá mọ Orlando Ọ̀wọ̀ láti volume 1 ti di present volume ẹ tó mọ Haruna Ìṣọ̀lá láti volume 1 ti di present volume ẹ tó mọ Barrister gbogbo ẹ sáwá ní ká máa kọrin tẹ́nì kankan kọrí so àwọn èèyàn máa sọ pé even àwọn olórin tó ń jáde lẹ́yìn àwọn Barrister gan wọ́n ń kọrin àwọn Barrister wọ́n ń kọrin ara wọn pé ó ní bó ṣe fẹ́ kí nǹkan ìṣẹ̀lẹ̀ ni pé ká máa kọrin tẹ́nì kankan kọrí so as at then mo ò ní ju bí orin 2-3 àti máa ń kọ lọ but 2-3 tèmi yẹn àwọn yòókù tó wá bá mi compete wọn lórí kankan so tó bá ti kọrin àwọn ọlọ́wà kórin jọ awájẹ́ kórin ẹnìkan kò dìde nínú àwọn judge yẹn pé panel of judges yẹn pé orin báyìí ló kọ so wọ́n yẹn jábọ̀ ní bí mi ṣe gbé first yẹn àṣẹ competition yẹn bẹ́ẹ̀ fún bíi 4 years so the more ti ọdún gorí ọdún lórí tí mò ń kọ ẹ̀ ṣe ló ń pọ̀ sí torí everyday máa make sure pé mo ṣe nǹkan everyday so wọ́n yẹ pé bí mo ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀ bọ́ ṣe mọ̀ pé tí o máa ṣe pé new product dé àbí tí o ṣe ẹ̀ tí o understand tí o gbé system tuntun dé ó máa take time káwọn tó accept ẹ̀ but tó máa rí pé nǹkan yẹn unique tó máa ti gbà báyìí ó ti tán kíní ẹ̀ ló máa jẹ́ number 1 ní line kíní ẹ̀ so pé ti pé mo ṣàbọ̀n tó tún gbé tátú lélẹ̀ mo ṣe kọ́kọ́ ṣe life kẹsẹ̀ ẹ̀rìn káàkiri mo ṣe Fuji blues wọn ò gbé orí ilé yàtọ̀ síra wọn ìgbà kan àwọn kan ẹlòmíì ní orin mi jọ poetry ó ṣe kíní kan pé máa sọ story jù pé kò yẹ kí story máa wà nínú Fuji bọ́ èmi nǹkan tẹ́mi bí lè pé music jẹ́ ní nǹkan tí means of communication ti understand ẹ lè fi communicate sáà pé so bó ṣe jẹ́ means of communicate pẹ̀lú àwọn èèyàn yẹn why tá a fi máa fi teach morals why tá a máa fi correct nǹkan tó wrong in the society so èmi ṣe fi gbogbo ohun ìlà àwọn tí mo sọ yẹn àwọn aláìpọ̀ mo kàn ń gbà yín pè ní ewì pé wí ni mo ké do really mo mẹ́mi ké náà mo ké wí school o mo mẹ́mi ké náà so bó di pé mo á introduce kìíní mi yẹn mo ṣàbẹ̀sẹ̀ kọ́ àwọn yàrá onílé tún yàtọ̀ débi pé ńgbà kan gbà tí mo pàdé Alhaji Barrister wọn ni gbogbo nǹkan táwọn ń try láti ṣe tí ó mú èmi wá padà ṣe tó mú mo ní báwo ló ṣe mú sàwọn lódà pé beat táwọn olùtí táwọn kò fast èmi wá gbé fast beat sí mo jẹ́ kí tempo yẹn kó fast pé at the same time àwọn èèyàn jó wọ́n dẹ̀ tún lis ten sí lyrics yẹn ni pé so in fact pé mo try gan ìgbà kan kò bá ṣàṣọ ní anyway nígbà sọ history bàbá mi fún mi rẹ̀ pé anyway bàbá ẹ̀ ló ń kọ ìgbà kan kò bá ṣàṣọ pé ẹgbẹ́ àwọn ni Ìbàdàn pé ilé dákẹ́jà nílé àwọn pé ẹ̀yìn ayẹyẹ pé súnmọ́ra yín ìpá àwọn súnmọ́ra àwọn kan bọ́ ìbẹ̀sẹ̀ ṣàlàyé fún mi ni mo rí bàbá mi lóòótọ́ ni pé bí àbúrò àwọn ni Alhaji Dr. Sikiru Ayinde Barrister ṣe yeah so that was how it all started.